mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́. mo dé wàràwàrà bí èjì òwúrọ̀. ọláyímíká àyìnlá mo ti dé pápápá bí èjì ìyálẹ̀ta. ọlọ́kùnrin ìbàlálẹ̀ òní olóbìnrin ìbá o. ìbá ọmọdé ìbẹ̀yìn àgbàlagbà ìbòyún inú mo sì bá gbogbo àṣẹ́ẹ̀dí. ìbá gbogbo akọ ẹmọ́ tí jẹ ní gbangba oko. ìbá bàbá ìbá yèyé. ìyá mi ìbàlálẹ̀ òní. bàbá mi àrìndé ọ̀wọ́ ìbà rẹ lálẹ́ òní ibikíbi tó o bá wà ilẹ̀ rẹ ni. bàbá mi olúwa démọ́lá ọládìran ní ìrẹ́gbọ̀jà ní ìpínlẹ̀ ọ̀yọ́ mo kí yín ẹ̀ka alẹ́ ìbáyín lálẹ́ òní. gbogbo ajínilọ èmi abíọ́dún ọmọláwùyọ ọmọ yín rèé mo sì bà lálẹ́ òní. ọláyímíká alákàṣù ohun mo gorí àti ètò lálẹ́ òní èrò yàwá wò ó. tèwe tàgbà ni wọ́n á péjọ wò dígí. bí kò wé bá jí igba ojú ní péjọ wò ó. ọláyímíká àyìnlá mo gorí ètò lálẹ́ òní igba ojú ẹ máa péjọ ẹ máa wò mí. mo kí yín ẹ̀ka alẹ́ o. onílé yẹ ẹ̀ka alẹ́. mo kónílé mo kálejò. gbogbo yín pátápátá mo kí wọn ò lólódì kọ̀ọ̀kan. ẹ dákun bẹ́ẹ̀ bá ti ń darapọ̀ mẹ́tò ìlálẹ́ òní ẹ máa bá mi share ẹ máa love ẹ máa tẹ like bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ ẹ́ lágbára lọ́wọ́ olódùmarè ọwọ́ tẹ́ ẹ fi ń tẹ̀ ẹ́ àgbà náà ò ní wọ́wọ́ ọ̀hún o ẹ ní fọwọ́ ọ̀hún ẹ ní fi gbọ́mọ sí gbogbo ẹni tó ń fẹ́ tèmi Abíọ́dún Ọmọláwuyì gbogbo ibi tẹ́ ẹ bá dé ayé ò máa fẹ́ràn yín ayé ò máa nífẹ̀ẹ́ yín ni. gbogbo ibi tẹ́ ẹ bá dé ayé ò ní kórìíra yín o ayé ò ní kó ohun yín bí ohun ẹ̀fọn lágbára lọ́wọ́ Olódùmarè gbogbo ibi tẹ́ ẹ bá dé ẹ máa gbayì ni àjàgbayì ní tẹ́rín àjàgbayì ní tẹ́fọ̀n àjàgbayì báyìí ní ti Ṣàngó gbogbo ibi tẹ́ ẹ bá dé ẹ máa gbayì ni lágbára lọ́wọ́ Olódùmarè àní tí àní tẹ́ tẹ̀tẹ̀ ń tẹ́ láwùjọ ẹ̀fọ́ ànítẹ́ o lágbára lọ́wọ́ Olódùmarè. bákan náà ó ní mò ń fi àkókò yìí mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóore mi Abíọ́dún Ọmọláwuyì o agara ò ní dá yín ẹ ti mọ̀ ọ́ ṣe àìní mọ̀ ọ́ ṣe mọ́ Ọlọ́run ọba Olódùmarè kò ní kọ̀dí rẹ̀ sí gbogbo ẹ̀yin olóore mi Abíọ́dún Ọmọláwuyì iwájú olójúgun gbé iwájú lọ̀pẹ́ ìbìtì rẹ́ sí iwájú lẹ́ẹ̀ máa lọ ẹ̀ ní wálẹ̀ láíláí mo dúpẹ́ o èmi Abíọ́dún Ọmọláwuyì mo mọ̀ ọ́ lóore. mo tún dé lálẹ́ òní bí ìṣe mi náà nu a gbádùn ara wa dáadáa lórí ètò lálẹ́ òní bákan náà lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè lórí ètò lálẹ́ òní ẹ lóore ọ̀fẹ́ láti pè mí wọlé bó bá tó àkókò wọn ó sì ojú òpó lẹ̀ tẹ́ ẹ fi pè mí wọlé wọn ó sì béèrè ìbéèrè lọ́wọ́ yín bẹ́ẹ̀ bá ti gbà á ẹ sì gbẹ̀bùn wa. mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olóore mi lẹ́ẹ̀kan sí àjíǹde ara ó máa jẹ́ fún yín o.
bẹ́ẹ̀ bá gbàgbé mo ní ìran Yorùbá wọ́n jẹ́ ìran kan tí Olódùmarè gbà fún púpọ̀. Bákan náà òun ló jẹ́ wípé ìran Yorùbá wọ́n yìí sọ̀rọ̀ tí ò nítumọ̀. Bí Yorùbá bá sọ̀rọ̀ kan wọ́n á fa kò mọ òkun rẹ̀ yọ. Yorùbá tún máa sọ wípé òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Wọ́n ní bí ọ̀rọ̀ kan bá sọnù òwe ni wọ́n fi ń wá rí. Èdè Yorùbá ó jẹ́ èdè kan tí ó kì púpọ̀ púpọ̀. Ntí èdè Yorùbá tó kó sínú ó kẹnu púpọ̀. Lágbára Ọlọ́run lórí ètò wa ẹ̀ bó bá tó àsìkò wọn ó máa sọ̀rọ̀ nípa èdè Yorùbá àti agbára tó ń bẹ nínú èdè ọ̀hún. Àbẹ́yìn ò tiẹ̀ mọ̀ wípé èdè Yorùbá ó ní agbára tó pọ̀. Wọn ó máa yànnàná rẹ̀ lọ́jọ́ tí àyè rẹ̀ bá yọ. Tẹ́ ẹ fi mọ agbára tí ń bẹ nínú èdè Yorùbá tẹ́ ẹ rí wọn. Ṣùgbọ́n lálẹ́ òní ohun tí wọ́n máa sọ̀rọ̀ bá ohun tí gbogbo yín ti ṣe é ṣe kẹ́ ẹ gbọ́ rí dáadáa ni. Yorùbá a máa pa òwe wọn a máa ní ẹni bá tètè débi òkú adẹ́tẹ̀ òní ò ríbi tó dáa gbámú. Tàbí kí wọ́n sọ wípé ẹni bá tètè débi òkú adẹ́tẹ̀ òní ò ríbi tó dáa gbé. Wọ́n a sì máa sọ wípé ẹni bá tètè débi òkú ọlọ́rọ̀ òní ò ríbi tó dáa gbámú tàbí òní ò ríbi tó dáa gbé. Bẹ́ẹ̀ bá gbọ́ tí wọ́n ń sọ ọlọ́rọ̀ nírú ìpèdè yìí adẹ́tẹ̀ náà ni wọ́n ń bá wí. Ìdí ni wípé wọ́n mọ̀ wípé àrùn ẹ̀tẹ̀ àrùn kan tó burú gbáà láàrin Yorùbá òun ni àrùn ń jẹ́. Kódà àwọn tó bá ti ní àrùn ẹ̀tẹ̀ yìí wọ́n yìí gbà kí wọ́n gbé ìgboro láyé àtijọ́. Inú igbó ni wọ́n máa ń lọ kọ́lé wọn sí. Torí wọ́n gbàgbọ́ wípé àrùn burúkú ni tó sì lè ràn ẹni tó bá súnmọ́ wọn tàbẹ́ni tó bá ń fara nù wọn tàbẹ́ni tó bá ń tọ́jú wọn. Ìdí rèé tí wọ́n fi máa ń kọ́lé wọn sínú igbó. Òun ni Yorùbá fi máa ń pèdè wípé inú igbó lọ̀pẹ́ gbé ẹnìkan ìkọ́lé adẹ́tẹ̀ sí gbòòrò. Yorùbá rí àrùn ẹ̀tẹ̀ bí àrùn tó burú gbáà. Ìdí rèé tí wọ́n fi máa ń dà á pè ní àrùn ọlọ́rọ̀. Ẹni bá ní àrùn ẹ̀tẹ̀ wọ́n á máa pè wọ́n lọ́lọ́rọ̀. Wọ́n dà á pè ní o torí wọ́n mọ̀ wípé ohun tí ò da ohun burúkú òun la àrùn ẹ̀tẹ̀. Kí ló wá dé ńgbà tí Yorùbá mọ̀ wípé ohun burúkú ohun tí ò da làrùn ẹ̀tẹ̀ kí ni tó dé tí wọ́n fi ní ẹni bá tètè débi òkú adẹ́tẹ̀ òun ní òrìbí tó dáa gbámú tàbí ẹni bá tètè débi òkú adẹ́tẹ̀ òun ní òrìbí tó dáa gbé. Ńgbà wọ́n mọ̀ wípé kò síbi tó dáa lára adẹ́tẹ̀ kí ló dé tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀. Alẹ́ òní lẹ́ gbọ́. Mo ní kí ni tó dé tí wọ́n fi ní ẹni bá tètè débi òkú adẹ́tẹ̀ ní òrìbí tó dáa gbé. Pẹ̀lú bó ti jẹ́ wípé àrùn burúkú làrùn ẹ̀tẹ̀ ẹni tí ẹ̀tẹ̀ bá sì bò ibo ló dáa lára onítọ̀hún kò sí. Síbẹ̀ wọ́n ní ẹni bá tètè débi òkú ẹ̀ ní òrìbí tó dáa gbé. Ṣé ẹ gbàgbé pé mo ní Yorùbá yìí ń sọ̀rọ̀ tí ò nídìí? Bẹ́ẹ̀ bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn bàbá wa ọ̀rọ̀ Yorùbá kan ó ní kìmí. Nǹkan fi sọ bẹ́ẹ̀ ó nídìí bẹ́ẹ̀ bá mọ̀ ó lẹ́lẹ́ máa rò wípé ìsọkúsọ ni wọ́n ń sọ. Lágbára Ọlọ́run Olódùmarè gbogbo ohun tó fà á tí àwọn Yorùbá tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀ ẹ gbọ́ lálẹ́ òní tá a mọ̀ yànnàná rẹ̀ dáadáa fúnra wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ẹ ti ń darapọ̀ mọ́ mi ẹ dákun ẹ máa bá mi share ètò yìí Ọláníyì Ayọ̀bámi mo kí yín bẹ̀ ń ẹ̀lẹ́ ẹ̀ka alẹ́. Ẹ ké sáwọn aládùúgbò yín káwọn náà jókòó ká gbádùn ètò alẹ́ òní. Bẹ́ẹ̀ bá fẹ́ bomi mu tètè bomi mu kájọ kọ́gbọ́n. Ẹ̀gbọ́n mi Kúnlé Fálé tí mo mọ̀ kí yín ẹ mọ̀ ká alẹ́. Ọ̀gbẹ́ni Rasheed Adéwálé Adékànbí mo kí yín ẹ ká alẹ́ o. Ọ̀gbẹ́ni Ògúnbáyọ̀ Lukman mo kí yín ẹ ká alẹ́ kú ọjọ́ mẹ́ta. Ẹ̀gbọ́n mi Oyèfẹ̀sọ́ Abíọ́dún Túndé mo kí yín ẹ ká alẹ́ o. Àjíǹde ara ó máa jẹ́ fún gbogbo yín lágbára lọ́wọ́ Olódùmarè. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kí náà ètò yìí kú
ẹ̀ ní parẹ́. bákan náà ẹ̀gbọ́n mi kan dáadáa láti orílẹ̀-èdè India mo kí yín dáadáa ẹ̀ka alẹ́ ẹ̀ kéré òkú délé lágbára lọ́wọ́ Olódùmarè. Ridwan Salawudeen rìwáyà tó mòye mo kí yín ẹ̀ka alẹ́ o ẹ̀ka àbọ̀ sórí ètò lálẹ́ yìí. Àjàdí Rónkẹ́ mo kí yín dáadáa o káàbọ̀ sórí ètò. ẹ jẹ́ a sáré lọ sínú ẹsẹ̀ fákanì tó yànnà náà ìdí tí Yorùbá fi máa ń sọ wípé ẹni bá tètè débi òkú adẹ́tẹ̀ tàbí ẹni bá tètè débi òkú ọlọ́rọ̀ òní òrìbí tó dáa gbámú. ṣé ẹ ti mèmí Abíọ́dún Ọmọláwuyì wọn ò ní sọ̀rọ̀ kí n má fa kò mọ òkun rẹ̀ yọ ọ̀rọ̀ tó bá ta kókó ó ní bá a ṣe tù. ẹ má gbàgbé o pé ìwé tẹ́ ẹ lẹ́ ti ń fojú sọ́nà fún un tí àkọlé rẹ̀ ń jẹ́ ṣùàrà ìwé ọ̀hún ti jáde o ó ń bẹ fún títà báyìí bákan náà ló ń bẹ ní ọ́díò. ifá wo òun ni mo fẹ́ ká jọ gbéyẹ̀wò lálẹ́ yìí òdí ọ̀kànràn inú òdí ọ̀kànràn òun ni wọ́n ti ṣe àfàyọ ọ̀rọ̀ mi lálẹ́ òní tẹ́ fi rí wípé Yorùbá yìí sọ̀rọ̀ tí ò nídìí. kí ló dí ọ̀kànràn wí? òdí ọ̀kànràn ní sàbìrèrè gbé sàbìrèrè gbé ẹni bá tètè débi òkú ọlọ́rọ̀ òní ó sàbìrèrè gbé adé fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tó ń lọ rèé bá wọn pégún ọlọ́rọ̀ láì bá a tán wọn lẹ́bọ̀ ní kóró gbogbo babaláwo nínú ilé mo yìnbọn rú Ọ̀rúnmìlà mo yìnbọn yẹ̀yìn bàbá mi mo yìnbọn ṣiṣẹ́ o mo kí gbogbo babaláwo pátápátá àbọrúbọyè nílé Ifá o. Ọ̀rúnmìlà ló fẹ́ rìnrìn àjò kan ó ń lọ sílùú àìlẹ́ni ó ń lọ sílùú àìlénìyàn. nígbà nìbọ̀rúnmìlà ó bá sì jáde nílé bó bá fẹ́ ṣe nǹkan kan tàbí fẹ́ rìnrìn àjò kan a máa gbé òkè ìpàrí rẹ̀ a máa gbé kalẹ̀. wọ́n béèrè lọ́wọ́ Ifá Ọ̀rúnmìlà ní ìrìn àjò tó ń fẹ́ rìn yìí bó là lọ́ ṣe rí bó là bọ́ ṣe rí ǹjẹ́ àlọ́ da ǹjẹ́ àbò ń sin àwọn l'Ọ̀rúnmìlà ló dáfá lé lórí. wọ́n ní k'Ọ̀rúnmìlà ó lọ wọ́n ní bó bá dé ìlú àìlẹ́ni ìlú àìléèyàn wọ́n ní yóò jìfà ń bẹ̀ pé yóò ríre kó wálé wọ́n wá kóhun ẹbọ wọ́n kóhun ètùtù f'Ọ̀rúnmìlà ohun tí ó ṣe. Ọ̀rúnmìlà pé fálékèé kò pèsè ọ̀dàrà lólè kò wọ̀run yànyànyàn bí ẹni tí ò ní kú mọ́ láyé gbogbo tí a ní ó ṣe pátápátá òun l'Ọ̀rúnmìlà ṣe. ń gbọ́ Ọ̀rúnmìlà ṣe gbogbo tí wọ́n ní kó ṣe tán ó bá gbéra pá ó di ìlú àìlẹ́ni ìlú òkèrè ìlú àìlénìyàn. ń gbọ́ Ọ̀rúnmìlà dé ìlú yìí àsìkò tó Ọ̀rúnmìlà ó dé ìlú yìí sí ọ̀dọ̀ baálẹ̀ ìlú yìí òun l'Ọ̀rúnmìlà wọ̀ sí sẹ́mọ̀ wípé mo ní ìlú àìlẹ́ni ìlú àìlénìyàn òun l'Ọ̀rúnmìlà òun ló ń lọ ngbò débẹ̀ ọ̀dọ̀ baálẹ̀ tí ó wọ̀ sí àrùn ẹ̀tẹ̀ ó ti mú kábíyèsí ó ti mú baálẹ̀ yìí. Àjàdí Rónkẹ́ mo kí yín dáadáa Amsat Lukman ẹ ṣeun o Ọ̀kínyọdé Adéyẹyè mo kí yín ẹ káalẹ́. mo ní ọ̀dọ̀ baálẹ̀ ìlú yìí òun l'Ọ̀rúnmìlà òun ló fẹ́ wọ̀ sí sẹ́mọ̀ pé ìlú tí ò ti mọ̀ ọ̀yàn ni.
ṣùgbọ́n lákòókò tí Ọ̀rúnmìlà wọ̀lú yìí sí àrùn ẹ̀tẹ̀ ó ti bo baálẹ̀ yìí. gbogbo àwọn aráàlú pátápátá òun ló ń sá fún un ṣe mọ̀ wípé mo ní àrùn ẹ̀tẹ̀, àrùn tó burú gbáà ni. ìdí rèé tí Yorùbá fi máa ń kọ́lé wọn sínú igbó, ẹni bá ti ní àrùn ẹ̀tẹ̀ wọ́n máa ń lérú wọn wọgbó ni. mo ní òní Yorùbá fi máa ń sọ wípé inú igbó lọ̀pẹ́ gbé, ẹnìkan ìkọ́lé adẹ́tẹ̀ sí gbòòrò. wọ́n tún máa ń sọ wípé orí ọmọ adẹ́tẹ̀ ò ní wú títí tí kó wá fi kànkàn bàbá ẹ̀ wẹ̀. ení ẹ̀jẹ̀ wá kọ̀rọ̀ tá à ń wí lè yá. nígbà Ọ̀rúnmìlà wọ̀ sí ọ̀dọ̀ adẹ́tẹ̀ yìí, Ọ̀rúnmìlà wá bẹ̀rẹ̀ sí ní wò wípé bẹ́ẹ̀ èèyàn náà lolódùmarè dá báyìí. Ọ̀rúnmìlà wá torí ẹ̀ yìí kó kórìíra adẹ́tẹ̀ yìí, ó ń tọ́jú rẹ̀ bó ti tó àti bó ti yẹ. gbogbo àwọn aráàlú tó fi dórí àwọn ẹbí baálẹ̀ yìí gan, gbogbo wọn pátápátá òun ni wọ́n ti sá fún, wọn sá jìnnà réré. síbẹ̀ Ọ̀rúnmìlà bá ń gbé, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. bí Ọ̀rúnmìlà ti ń tọ́jú baálẹ̀ yìí, oní baálẹ̀ ń wò wípé Ọlọ́run náà ló sì dá ẹni tó nífẹ̀ẹ́ ń tó yìí, pẹ̀lú bó ti jẹ́ wípé àrùn burúkú òun làrùn tó mú yìí, síbẹ̀síbẹ̀ ọkùnrin yìí ó sì ń tọ́jú òun. Yorùbá bọ̀ wọ́n ní àtòrí àtìkà ìkankan yìí gbé. gbogbo ń tá a bá ń ṣe ẹja máa ní sùúrù ká sì máa ní àfaradà. Ọ̀rúnmìlà ń tọ́jú rẹ̀. nígbò wá tó sáà kan, baálẹ̀ yìí ó wá wò wípé ibi èèyàn bá ṣe sí òun, ibi èèyàn bá ti ṣe òun náà ní ti jẹ. òun náà ń ṣe dáadáa sí Ọ̀rúnmìlà àlejò rẹ̀ yìí, ṣùgbọ́n ohun kan tó máa ń ba baálẹ̀ nínú jẹ́ ojú wípé baálẹ̀ máa ń rò wípé pẹ̀lú bí àwọn ẹbí àtàrà, pẹ̀lú gbogbo aráàlú bí wọ́n ti sá fún yìí, bó ń bá ṣe bẹ́ẹ̀, bó bá tàkókò kan tó ń fọjọ́ ṣàìsí, ṣé kìí ṣe ẹyẹ oko òní ò mú òkú òun jẹ? toró mọ̀ wípé bó ń bá kú kò sẹ́ni tí ó sin òkú òun lọ́jọ́, kò sẹ́ni tí ó sin òkú òun. ohun tó wá ń kọ lóminú nù pé ṣé ajá àti ẹyẹ oko òun kọ́ ni yóò mú òkú òun jẹ ńgbà tó lọ́jọ́ bá dé? ọ̀rọ̀ náà ń kọ lóminú. ńgbò wá dọjọ́ kan ọjọ́ kan, baálẹ̀ yìí ó wá ké sí Ọ̀rúnmìlà, ó ní ìwọ àlejò mi wá, mo fẹ́ fi nǹkan kan tó ọ létí. ó ní ìwọ àlejò mi, ǹjẹ́ básìkò bá tó tí mo fọjọ́ ṣàìsí, ǹjọ́ lè ṣètọ́jú òkú mi, kájẹ́ ó má jẹ mí, kẹ́yẹ okó má fòkú mi jẹ? Ọ̀rúnmìlà ní bó bá jẹ́ bẹ́ẹ̀, ó ní nǹkan kékeré nù baálẹ̀. ó ní bọ́lọ́jọ́ bá dé, wọn ó sa ipá mi bí ipá mi bá ti máa, wọn ó sòkú yẹn dáadáa bó bá jẹ́ ntẹ́ ẹ fẹ́ nu. torí ẹni tó gbani sílé tí ò mọni rí, onítọ̀hún òun ló yẹ ká máa pè lólóore. oore tẹ́ ẹ sì rí oore yìí gbé, ó pẹ́ ni ó yá ni. èèyàn tó ṣoore yóò padà kẹ́san oore, bó sì jẹ́ kàlẹ́ èèyàn ṣe yóò kẹ́san kẹ́ ẹ̀. oore tẹ́ ẹ wá ṣe mí dandan ni kẹ́ ẹ kẹ́san rẹ̀ baálẹ̀. bọ́lọ́jọ́ bá dé, wọ́n ṣẹ̀yẹ òkú yín bó ti tó àti bó ti yẹ, wọ́n ṣẹ̀yìn dè yín lágbára Olódùmarè. kábíyèsí baálẹ̀ ni mo bá rí bẹ́ẹ̀, ìwọ Ọ̀rúnmìlà, mo fẹ́ kó o ṣe ìlérí fún mi lónìí wípé gbogbo ohun tó wí bẹ́ẹ̀ ló ti ṣe. Ọ̀rúnmìlà sì ṣe ìlérí fún baálẹ̀ yìí. lẹ́yìn tọ́rúnmìlà ṣèlérí fún baálẹ̀ yìí tán, baálẹ̀ wá bọ́nú ilé, ó mú ọkọ́, ó mú àdá. ó ní ìwọ Ọ̀rúnmìlà, tẹ̀lé mi ká lọ, ibi abá ti ṣe la ti jẹ. tẹ̀lé mi ká lọ, mo fẹ́ fi àwọn àṣírí kan hàn ọ́.
àwọn méjèèjì wọ́n wá gbéra pa ó dẹ̀yìn odi ìlú. Ògúndèjì Ọlábánjí Joseph mo kí yín ẹ ṣeun o. Ògúndìran Ọpẹ́yẹfà mo kí yín dáadáa ẹ̀ka alẹ́ ẹ̀ka àbọ̀ sórí ètò. bẹ́ẹ̀ ni bá lọ àbọ̀ ń bọ̀ dandan ni ẹ ṣáàjà máa ṣe rere ẹja máa ṣe dáadáa nílé ayé. wọ́n bá gbéra pa ó dẹ̀yìn odi ìlú ń gbà wọ́n débẹ̀ kí ni tó ṣẹlẹ̀. baálẹ̀ yìí ó wá tọ́ka ibì kan ó tọ́ka rẹ̀ fún Ọ̀rúnmìlà. ó ní ìwọ Ọ̀rúnmìlà máa walẹ̀ ń bẹ̀ ń. Ọ̀rúnmìlà bẹ̀rẹ̀ sí ní walẹ̀ níbi wọ́n júwe fún un. àṣì ọlọ́rọ̀ ńlá ni baálẹ̀ yìí. ń gbọ́ Ọ̀rúnmìlà ó máa wú. àwọn ohun àmúṣọrọ̀ nífẹ̀ẹ́ òun ló kúnnú lẹ̀ bá mú. owó ń bẹ̀ ń bẹ̀ láì mọye ọ̀kẹ́ owó. bákan náà ó ní ìlẹ̀kẹ̀ ẹ̀yìn oríṣiríṣi òun ló kún bẹ̀. gbogbo nǹkan àmúṣọrọ̀ nífẹ̀ẹ́ pátápátá òun ló kún bíi tí kábíyèsí tí baálẹ̀ tó ní kí Ọ̀rúnmìlà ó máa gbẹ́ yìí ń gbọ́ Ọ̀rúnmìlà ń gbẹ́lẹ̀ tó ka àwọn nǹkan wọ̀nyí ẹnu yá wípé bo ni baálẹ̀ ti rí àwọn nǹkan àmúṣọrọ̀ tó tó yìí. baálẹ̀ ní ìwọ Ọ̀rúnmìlà ó rí lẹ́yìn èmi tí mo dúró tì ọ́ yìí àtiwọ́ tí mo wá fi ibi tá a wà tí mo wá fi hàn yìí àti Olódùmarè tó ṣẹ̀dá èmi àtiwọ́ kò tó sí ẹlòmíràn tó mọ ibi tá a wà yìí tàbí tó mọ nǹkan tó ń bẹ nínú ilẹ̀ tí mo fi hàn ọ́ yìí. ó wá rí àìbá mọ̀ ọlọ́jọ́ lè dé bọ́lọ́jọ́ bá dé ìwọ Ọ̀rúnmìlà gbogbo tí mo fi hàn ọ́ yìí ìwọ nìkan ló ní o má fi fún ẹnì kankan má bẹ́ẹ̀ nì kankan pín bẹ́ẹ̀ má bẹ́ẹ̀ nì kankan sọ. ẹ̀san oore tó o ṣe fún mi òun ló ń bẹ́nu ilẹ̀ yìí bákòókò bá tó tí mo fọjọ́ ṣàìsí gbogbo nǹkan wọ̀nyí pátápátá ó di tìwọ Ọ̀rúnmìlà kábíyèsí rẹ̀ Olódùmarè. Abíọ́dún Olúmídé mo kí yín dáadáa o ẹ̀ka alẹ́ ẹ̀kú ọjọ́ mẹ́ta Ọlábíyí Àbíbá Àtọ́pẹ́yẹmí ẹ̀lẹ́mbẹ̀ ń o. Ògúndèjì Ọlábánjí Joseph ọ̀rẹ́ mi dáadáa ẹ̀mọ̀ ẹ̀lẹ́mbẹ̀ ń ẹ̀kú ọjọ́ mẹ́ta o. ẹ kú ìnáwó bàbá tẹ́ ẹ sí lẹ́nu lọ́ọ́lọ́ yìí òkú ó mọ̀ọ́rẹ́ o ẹ̀yin náà rọmọ rere gbẹ̀yìn yín lágbára Olódùmarè. Ọ̀rúnmìlà àti ọlọ́rọ̀ yìí èyí ń baálé adẹ́tẹ̀ wọn bá padà sáàrin ìlú. ọjọ́ ò tọ́jọ́ ọjọ́ ò tọ́jọ́. Ọlábíyí Àbíbá Àtọ́pẹ́yẹmí ẹ ṣé mo dúpẹ́ o àjíǹde ara ó máa jẹ́ fún yín. òun ni baálẹ̀ yìí ló bá fọjọ́ ṣàìsí ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ọ̀rúnmìlà sì ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ó tọ́jú òkú rẹ̀ ó sì sin òkú rẹ̀ lẹ́yìn tó ṣe gbogbo nǹkan yìí tán. ó wá padà síbi tọ́lọ́rọ̀ yìí tó lọ fi hàn án ń gbò débẹ̀ ó wú gbogbo nǹkan àmúṣọrọ̀ tí ń bẹ nínú ilẹ̀. àwọn nǹkan tó lè làyàn títí ọjọ́ ayé èèyàn ni òun l'Ọ̀rúnmìlà bá kó gbogbo ẹ̀ pátápátá ó bá fìlú ilẹ̀ ó padà sílùú wọn. ìjó ní ń jó ayọ̀ ní ń yọ̀ ó yin àwọn awo rẹ̀ ń yẹn fá. ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn awo tó ń wí sàbìrèrègbé sàbìrèrègbé ẹni bá tètè débi òkú adẹ́tẹ̀ ní orí ibi tó dagbé adíá fún Ọ̀rúnmìlà. èyí tí wọn lè pígun ọlọ́rọ̀ láì bá a tán wọn ní ẹbọ ní kó rú. Ifá ò bá wọn tán fà ní ń jogún fà ó ń jogún ẹṣin fà ló ń jogún. Ẹ̀dùn ò bá wọn tán fà ó ń jogún owó
ó ń jogún aṣọ, ó ń jogún àmù ìlẹ̀kẹ̀. fà Ifá ò bá wọn tán. mo ṣẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣiṣẹ́ o. ibi ọ̀rọ̀ àwọn àgbà ti jáde nù wípé ẹni bá tètè débi òkú adẹ́tẹ̀ yóò rí ibi tó dáa gbámú. ẹni bá tètè débi òkú adẹ́tẹ̀ tàbí òkú ọlọ́rọ̀ yóò rí ibi regbé. inú odùfá òdí ọ̀kànràn òun lọ̀rọ̀ ń ti jẹyọ. mo kí gbogbo yín ẹ̀ka alẹ́ lẹ́ẹ̀kan sí. mo ní lágbára ọlọ́run olódùmarè láìpẹ́ láì jìnnà wọn ò máa sọ nípa èdè yorùbá, èdè àwọn baba ńlá wa bó ti lágbára tó. àwọn agbára tí ń bẹ nínú èdè yorùbá wọn ò máa yànnàná rẹ̀ láìpẹ́ láì jìnnà lágbára olódùmarè. tẹ́ ẹ fi mọ̀ wípé èdè yorùbá, àwọn èdè abínibí wa kì í ṣe nǹkan tó yẹ ká sọnù. èdè kan ò ju èdè kan lọ o. èdè kan ò lágbára lórí èdè míì. ìdí tá a fi gbọ́dọ̀ káràmásìkí èdè wa ẹ máa gbọ́ láìpẹ́ láì jìnnà. agbára tí ń bẹ nínú èdè ọ̀hún, bí wọ́n ti ń lo agbára ọ̀hún. yorùbá méjì tí wọ́n bá gbédè ìjìnlẹ̀ dáadáa bí wọ́n ṣe lè bára wọn sọ̀rọ̀ tó jẹ́ wípé ẹnì kẹta wọn ò ní gbọ́n tí wọ́n ń sọ, tó sì jẹ́ wípé yorùbá kan náà lájọ ń sọ. ìdí tó fi di dandan ká gbọ́ èdè abínibí wa dáadáa ká sì jẹ́ káwọn ọmọ wa gbọ́, wọn ò máa yànnàná rẹ̀ láìpẹ́ lágbára lọ́wọ́ olódùmarè. ọlọ́run má pa mí kó má pẹ̀yìn náà, kọ́lọ́run má jẹ́ kẹ́nìkan kan wa ó ṣàìsàn, torí bí ara pápá là bẹ́ẹ̀ tu ibi gìjàgìjà là bẹ́kùn ìta gbangba là ewé ajílékege òjòjò ń sowó kó má lè nájà. ara ò ní ní ẹnì kọ̀ọ̀kan wa lágbára lọ́wọ́ olódùmarè. màmá mi Abímbọ́lá Mariam Láwánsìn, mo kí yín ẹ̀ka alẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò. ẹ̀já kó àwọn ọmọ wa lédè wa o. ẹ wò mí, mo fẹ́ kẹ́ ẹ lóore ọ̀fẹ́ láti pè mí wọlé lálẹ́ yìí. ẹ̀bùn ń bẹ ńlẹ̀ tẹ́ ẹ jẹ o látọwọ́ ọ̀gbẹ́ni Rasheed Adéwálé Adékànbí. ẹ̀gbọ́n mi ké ọlá ọ̀gbẹ́ni Káyọ̀dé Ọláwu ni mo mọ̀ kí yín ẹ káalẹ́ ẹ kú ọjọ́ mẹ́ta o. bó o ní nǹkan àjíǹde ara ó máa jẹ́ ẹ̀ ní dààmú lágbára lọ́wọ́ Olódùmarè. ẹ̀gbọ́n mi dáa púpọ̀ púpọ̀. ẹ máa pè mí wọlé, ìbéèrè ń bẹ tí wọ́n bí yín, ẹ̀bùn sì ń bẹ fún yín tẹ́ ẹ jẹ́ lágbára lọ́wọ́ Olódùmarè. bẹ́ẹ̀ bá ti pè ẹ sorúkọ yín àti ibi tẹ́ ẹ ti pè wọlé. wọ́n wá béèrè bẹ́ẹ̀ bá ti gbà á lọ́gán ẹ sì lórí ọ̀fẹ́ láti gba ẹ̀bùn lágbára Ọlọ́run Olódùmarè. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan náà lẹ́ pè mí sí 090 54 99 402 090 54 99 402. bóyá ẹ̀yin tí ẹ fẹ́ kí wa ẹ pè wọlé náà ẹ kí wa. bó bá sì jẹ́ wípé bóyá ẹ ní ìbéèrè kan tẹ́ ẹ fẹ́ bí mi tàbí ẹ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ kí n sọ̀rọ̀ bá lórí ètò, ẹ pè wọlé ẹ béèrè lágbára lọ́wọ́ Olódùmarè wọ́n sì ṣiṣẹ́ lórí rẹ̀. bí ò bá sẹ́yìn kò sí èmi. 090 54 99 402 ń lẹ̀ pè sí. àmọ̀rẹ́ nìkan kan pè wọlé 090 54 99 402.
0905499 ńlẹ̀ pè sí. mo dúpẹ́ ò lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò lálẹ́ yìí. ojú yìí ti náà lẹ́ ojú òní ti ẹnìkọ̀ọ̀kan yín. ìfẹ́ lẹ nísèmi Abíọ́dún Ọmọláwuyì mélòó ni gbogbo ara mi. Èdùmàrè wà nípa náà ìfẹ́ ọ̀hún. Olúwadámiláre Òkìkí ọlá. wọ́n ń wò mí láti Italy. ẹ̀sìn mo dúpẹ́ o mo kí yẹn ẹ̀ka alẹ́ o. Muideen Yusuf. ẹ̀sìn mo dúpẹ́ àjíǹde ara ó máa jẹ́. ìwọ tó jẹ́ wípé bọ́mọ rẹ bá ń ṣèdè Yorùbá èdè abínibí rẹ inú máa ń bí ọ ni. ara rẹ ló ń ṣe lófò tó mọ̀. ẹ máa bá mi bọ̀ wọ́n yànnà ní èdè lágbára lọ́wọ́ Ọlọ́run Lódùmarè láìpẹ́ láì jìnnà. tẹ́ ẹ fi mọ pàtàkì èdè ọ̀hún. tẹ́ ẹ fi mọ pàtàkì èdè abínibí ẹni. tẹ́ ẹ fi mọ pàtàkì. hello. ọmọ ìyá. ẹ káalẹ́ o. sọdọ fún. àkùsẹ́ èdè. ẹsẹ̀ mọ̀ nìyẹn. àjíǹde àrọ́ máa jẹ́. àmì jésù. ẹ dákun ta ló ń pè mí ibo lẹ ti ń pè mí. mo wà lórí ètò. orí ètò mo wà. ọjà máa ti padà ó dájú ló ń sọ̀rọ̀. ẹ fẹ́ pè sórí ètò ó dáa kò burú a máa sọ̀rọ̀ lẹ́yìn ètò. dájú ló mo ń gbèsè tẹ́lẹ̀ mo wá kúrò mo jẹ́ ti parí ètò ìtọ́lá dájú ló ń sọ̀rọ̀. mi ò tí ì parí ó sì kù díẹ̀ a sọ̀rọ̀ lẹ́yìn ètò. Okay. ẹ ṣeun ẹ ṣeun. báyà bá ti rẹ́ni pè wọlé ajẹ́ pé kí n máa lọlé bàbá mi wẹ́rẹ́wẹ́rẹ́ nu. mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí i lọ́wọ́ ọgbẹ́ni tó darapọ̀ mọ́ mi lórí ètò lálẹ́ yìí. ẹ tẹ́wọ́ àdúrà ẹ jẹ́ n wúre ráńpẹ́ yìí kí n tó máa lọ. àbátalágẹ má bá dáhùn lòrìṣà gbà. àbámadákan ìdá tiẹ̀ kó má ṣe. ọjọ́ àkèrèjù bá bá tẹ egbò ọjọ́ náà ní kànlẹ̀ pa. àṣẹ inú èmi Abíọ́dún Ọmọláwuyì kó gbéra sọ lálẹ́ yìí kó máa jíṣẹ́ fún mi ní wàràwàrà. èyí tí n bá wí lálẹ́ òní kárò máa rọ̀ mọ́. péńtà mi dáadáa mo kí yín ẹ káalẹ́. ọ̀pẹ ìháhá àbìdí sìrìkì adíá fún wọn nílọ̀wọ̀n àjogún dí wọn mọ́lé pẹ́pẹ́pẹ́. wọ́n ní kí gbogbo ará ìlọ̀wọ̀n wọ́n ní kí wọ́n rúbọ. wọ́n sì ṣe é òun lè ṣùgbọ́n bá wọn lé gbogbo àjogún lọ. gbogbo etí tó ń gbọ́ mi gbáròyé lálẹ́ òní. àjogún ò ní ráyè nínú iṣẹ́ wa. ò ní ráyè nílé wa. gbogbo bí a bá rìn sí àmọ́ ríre gbà ní. ire gbogbo ní sọ̀kan òṣùpá. gbogbo bí tá a bá ti kojú ẹsẹ̀ sí àmọ́ ríre ni.
bá a bá ti wá ń rírí ọ̀hún ò ní bọ́ mọ́ wa lọ́wọ́. ẹ̀mú alágbẹ̀dẹ ìmúrin kó bọ́. àní múrin bọ́ lágbára lọ́wọ́ ọlọ́run olódùmarè. àní tójú ilẹ̀ mọ́lẹ̀ àní tẹlẹ̀ níbi tó gbé lójú. aṣọ àgbà kéré ní tòótọ́ kò sí tẹ̀ mọ́lẹ̀. àní taṣọ àgbà mọ́lẹ̀ o. apá èkúté lẹ́yìn káwùsá ibi yíyí gbiri ní òmà. apá ọ̀tá ò ní ká wa. ìkéké ní lékè igi àwa là á máa lékè ọ̀tá wa. bó ti wù kíyà ó jẹ koríko orí òkè tó dá mi lójú gbangba yóò ga ju tilẹ̀ ẹlẹ̀ lọ. a máa ga jọ̀tá lọ. láàrin ẹgbẹ́ láàrin ọgbà òkè òkè là á máa lọ ní tiwa. òkè lẹ́mú rú sí. òkè òkè là á máa lọ àní wálẹ̀ láíláí. bá a ti ń jáde tá à ń wọlé olódùmarè ó máa dọ́wọ́ rẹ̀ fún wa. àní sìnrìn àní kò gàngán àní kò kùnà burúkú. ẹyẹ ń fòkó forí sọ́gi ọ̀gángan ọ̀nà báyìí lalákè ti sọ. àní kò jàǹbá ìjàǹbá ò ní kò wá. bá a bá domi sórí abẹ́sẹ̀ wá. bọ́ká bá yọ nígbó abọ́nà wá. ire gbogbo kàṣà ìbáwa wá ire gbogbo. ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá tí èkùyá ní ló fi ń gbare lọ́wọ́ olódùmarè. àtọ̀tún àtòsí báyìí òun lẹ́yẹlé ló fi kórè wọlé. ọwọ́ wa méjèèjì á máa fi gbare ni. ìbànújẹ́ ò ní kàn wá. lágbára lọ́wọ́ olódùmarè bó ti wù káyé ó le tó bó ti wù kí wù ó le tó. àtijẹ àti mu ò ní wọ́n ẹnì kọ̀ọ̀kan wa. àtijẹ àti mu kì í wọ́n oyún inú. lágbára lọ́wọ́ olódùmarè pẹ̀lú ìmùlẹ̀ àwọn tó lódùmarè kólé ayélé lọ́wọ́. àtijẹ àti mu ò ní wọ́n ẹnì kọ̀ọ̀kan wa o. olówó pálẹ̀ mi dáadáa mo kí yẹn kalẹ̀. àní sílẹ̀ tẹ́ o. lágbára lọ́wọ́ olódùmarè gbogbo abiyamọ tó ń gbọ́ mi tó ń wò mí pátápátá ẹ ní fojú sunkún ọmọ o. àìsàn tí ò gbóògùn olódùmarè ò ní fi kan ẹnì kọ̀ọ̀kan wa. àní dùbúlẹ̀ àìsàn o. eré tètè làgbàrá sàn kodò lọ́nà. ire wa ó wọlé tọ̀ wá wá. níbi tí wọ́n ti ń kọ́lé àkàrà ó máa kà wá mọ́ wọn. níbi wọ́n ti ń láyà àkàrà ó máa kà wá mọ́ wọn. níbi wọ́n ti ń ra mọ́tò ibi tí wọ́n ti ń ralẹ̀ àkàrà ó máa kà wá mọ́ wọn. níbi wọ́n ti ń lówó àkàrà ó máa kà wá mọ́ wọn. níbi wọ́n ti ń gbére gbogbo sí nínú ayé àkàrà ó máa kà wá mọ́ wọn. àgbàrá ò ní sàn kó má rẹ̀ rù kó. gbogbo tá a bá ti ń dáwọ́lé yóò máa já sí re ni. bí mo ti wí lálẹ́ òní ní òrí ọ̀sẹ̀ ló ní kó ṣe oṣù ló ní ó mọ́ sùnà awíyarì ń wí tiẹ̀ kó mọ́ sẹ̀. ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kàtà arúgbó bá sọ ọ́ lẹ̀ adègún títí alẹ́ a máa ṣe adé fún bàbá arúgbó jọ̀kújọ̀kú eléyìí tí mo sọ́jẹ́ ìjìbò mẹ́kùn. bàbá arúgbó ní tí ó tàkò ní tí ó rà torí àbọ̀hún àṣẹ ló ṣe ń lọ gbà bàbá arúgbó tó dọ́jẹ́ ìjìbò mẹ́kùn. gbogbo tó wá ń wí ní rí bí idán bí idán. wọ́n ní bàbá wọn ní so lóso ní ó lóun ò lóso. wọ́n ní bàbá àmọ́ lájẹ́ ó lóun ò lájẹ́. wọ́n ní bò ní gbogbo tó wá ń wí ló ṣe ń ṣe. ó lẹ́yìn ò mọ̀ wípé àfọ̀ṣẹ́láwó ní awo yìí lóso àfọ̀ṣẹ́láwó ní awo yìí lájẹ́. ó níwájú lọ ká foró tiẹ̀ sí ti fi pa ni ẹ̀yìn là kéèké fìrù sí ti fi jà. ó lọ́jọ́ àkérèjù bàbá tẹ gbọ́jọ́ náà ní kànlẹ̀ pa ìgbà yìí làkùkọ́ dájá gbogbo ẹni ó sùn ẹ dìde kẹ́ ẹ wá fàṣẹ sọ̀rọ̀ mi lálẹ́ òní. ẹ̀yin àgbàlagbà tó lódùmarè kólé ayélé lọ́wọ́. ẹ̀yin àjẹ̀dù èèyàn mọ́ bì. ẹ̀yin afàìfúnnilẹ́dìí ẹ̀ sì ti gbódìdí ẹran lọ́wọ́ ẹni. ẹ fàṣẹ sọ̀rọ̀ mi lálẹ́ òní. ẹni ń fòbì jẹpo mo fòbì jẹpo. ẹlẹ́ran kí ni mo jẹ́? mo ní mo jẹpo asín.
ẹni kí ni mo jẹ, mo ní mo jẹ jù àfàyàfà. ẹni mo bá rí bẹ́ẹ̀ gbogbo tí n bá wí yóò máa dàṣẹ ni. èyí tí mo wí lálẹ́ òní àròrọ̀ mọ́ tó ní tolúwo fẹ́ẹ̀ ní tẹ́jú bọ̀nà. èyí tí mo wí lálẹ́ òní ó dàṣẹ o. ìwúre mi alẹ́ òní kò ní ṣàìmọ́ gbogbo wa pátápátá. mo kí yín ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ mi lórí ètò lálẹ́ yìí. olùkáyọ̀dé àgbòjọ́ emmanuel mo kí yín dáadáa ẹ ṣeun o. Dickness ht ọ̀dẹ́lẹ́yẹ mo kí yín dáadáa. Abíọ́dún George ọmọ rẹ ọmọ wọn ló gbọ́mọ̀ṣọ́ ajílété mo kí yín dáadáa. Ògúndèjọ́ Lábánjí Joseph ṣeun ọ̀rẹ́ mi. Ridwan Salawudeen ó ti rí bẹ́ẹ̀. Lánre ọlọ́kọ̀ Bámidélé mo kí yín dáadáa o. ẹ jẹ́ máa lọlé bàbá mi fúnta lẹ́yìn. ọmọ ni ìyá sọ̀rọ̀ bíi bí ọ̀rọ̀ àná. ó pẹ́ yín díẹ̀ lálẹ́ òní. mo kí yín dáadáa gbogbo ìwúre tí mo ṣe lágbára lọ́wọ́ Olódùmarè bẹ́ẹ̀ ni ó rí. ọmọ olómù yín rèé, ọmọ olómù apẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ alágogo. ewúrẹ́ ló bá nù lómù ẹ má fi lọ̀ wá bàbá kì í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran. àgùntàn bọ̀lọ̀jọ̀ ló bá nù lómù ẹ má fi lọ̀ wá o bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran. adìyẹ òkòkò ló bá nù lómù ẹ má fi lọ̀ wá bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. ṣe ẹ wá rí bọ́mọgẹrẹ ọ̀gbọ̀dọ̀ bá sọnù lómù ẹ má rìn lẹ́sẹ̀ wá sílé wa ẹlẹ́sìn ní kẹrin wá. torí bàbá wa ló fi ṣaya ní mẹ̀sí àgàn. àwa la rọ́pọ́n ńlá jomi toru ẹsìn àsìgbà lọ́nà àtòmù. ìwọ sì ní kẹ́mi ó sì hàn ló bolómù jẹ́ lọ́jọ́ síta lẹ́fìlẹ́ máa bàbá wa lọ́wọ́ tá a fi dàsìgbà lọ́nà àtòmù. èwu yẹn dómù ó dọ̀tún àṣẹ̀ṣẹ̀gún yẹn dómù ó dòtún bá ń tẹ́ ìwọ́jọ́ tó kó o fèwú dè mí. èwu yẹn gba yìí ó jọ̀ tó lọ nílé bàbá tó bí mi lọ́mọ. bá a bá ṣiṣẹ́ àlówó bá a ṣe àlówó kámútẹ̀gàn kú òun là ń fiṣẹ́ ṣíṣe ṣe nílé bàbá tó bí mi lọ́mọ. lágbára lọ́wọ́ Olódùmarè títí dẹ̀ míì tá a tún máa pàdé ẹ ní gbá burú sí mi èmi náà ò ní gbá burú sí yín. àjálù burúkú kò ní kan ẹnìkọ̀ọ̀kan wa. ìró ayọ̀ là á máa gbọ́ síra wa o. ó dàárọ̀ ń bẹ̀ òun ayọ̀ là á sùn o. ire o.